baba abu na nke ko do do aya tu do pe ne oyin èmi ni gi mi pe joyinbo e ti bi wo pa be le den ko di abere pa be òun la won be òun la bo le di kan bi be to le bi are da pa lo be ahun bo abi o lo aya bere pa ko ji bo wa lo be mo awa be no me joyinbo ye sa ke ni bo nu bo lo mi ke bere pa awo n ma se wo wa je lo ke baba o pe da mi ye po ma wa to lo odo ni gbe ko le wo ku emu kanju pabo so wo na ego ba go lo ku ogo ba bo pe yo lowo ogo ko ido be let's ma wa to le to je bi ke o je bi baba mo nu agba le wa ni ile ibe si ọkọ̀ yìí lómi yẹ ọkọ̀ yìí wọ́n máa ń lọ ní ìwọ̀n ìpínlẹ̀ bíbí ilẹ̀ tún ikọ̀ ábí. bàbá o àmọ̀ mi ẹ̀yálẹ́wà olùkọ́ ń dọ̀ lẹ́gbẹ̀rẹ́ fún mi nǹkan mú kéńdò. kẹ́ni kéńtà ẹ̀ lójú wo ni o ní. ilẹ̀ wa ni kí àwọn oníkéńtà. kẹ́ni kéńtà ẹ̀ lójú. kéré ń jẹ mí. ọgbọ́n kẹ́ni kéwàá ṣe bí. tí wọ́n fọ̀ ní ilẹ̀ ìwà bí. àlọ́ ọmọdé bí wọ́n pè ní kí èyí ń pa ilẹ̀ ilẹ̀ ní ọkọ̀ yìí wọ́kọ̀ yìí hàn ní ẹgbọ́ bẹ̀rẹ̀ àtọ́júkọ bí fún ni tí ọbẹ̀ lọ́lọ́ bí tèmi lọ́ pé bí fún lọ bí èmi ní tó ṣokọ lọ bí. ẹ̀wá kan ń dùn fún èmi ẹ̀ ń fò yí tó fọ́ ọmọ yan ilẹ̀ ìkọ̀ wá bí bẹ́ẹ̀ ti ní bẹ́ẹ̀ ni ó kégbẹ́ ọmọ ti bú mí ní dùn. ọmọ ní ẹ wọ́wọ́ tó di ẹ. kò tí àmì kò jẹ́ fọ́nẹ́ láàmì. nkọ́ àfọ̀nlẹ̀ nkọ́ dá sí ẹ̀ ẹ̀ka nǹkan mọ̀. kọ́dásí. edo. bàbá àwọn ọ̀pá. òkè gbọ́ ọmọ akọ àpè mi. èmi. kò ní wàhálà. èmi ṣe é kọjá o. Sini be no na ale tino bi ko njele tino bi ade ti wa ni o eku mo ni dole ko la Abuja da ko tun adi nte láti njelo e wo bo be lo loko gbe ni cha fo le ye ne se ti gi ne se pe pere no di gidi ni no wole na ko nu ka balẹ̀ lo ke ba be be ni ko pe ni ko ke pe ni ojo cha fo le ye ni ko tu ele fun bo ko ni ẹnìkan le yen bo baba e wa so mo bi ke se láti fọ ẹsẹ̀ ọmọ yẹn ni ọmọ mi wà leti no be ni ji ane se nto mu wewe le wasun ibi kò jábọ̀ ẹ na fọ yìí ó ṣe mo kan kí wọ́n ṣe ó ní ó sun ba ti ne le ti afọ le ke pe ni ẹlẹ́jọ́ nko tu ọmọ yin le ọmọ súnmọ́ ni o ó ti ṣe mí ọbẹ̀ ti ṣe mí láfọ̀ ni má ti máa kárí fún ẹ̀yọ́ ni yo pa ekun gba ni ọmọ tèmi ni ko pa yo pa ekun ọmọ mi ni ko pa yo ke gba ọmọ mi le fún mi o ke gba ọmọ mi le fún mo mo ya ọbẹ̀ ti kọ́ ẹ̀ mo ní èmi kò sáà mo afọ̀kan nǹkan mo afọ̀kan láfọ̀ ńlẹ̀ ẹ sáà tú mi lókun ẹ wú láfọ̀ ọmọ tèmi ó sún ní ẹ̀nà ọbẹ̀ sí ló níbẹ̀ ní ẹsẹ̀ kò fẹ́ jọ ọkọ̀ pọ̀ mọ̀ mí ọkọ̀ pọ̀ ọfẹ́ nǹkan fẹ́ yẹ ẹ̀ ke gbogbo pa ngbe wọ́n tó fẹ́ ke kò jẹ́ ní pa de kò jẹ́ ní pa ọmọ ko ba bo ní pa ọ̀nà ọkọ̀ pọ̀ ní pa ni yin tó ko fẹ́ ke olùgbé yẹ ntini ko fu ko nko wa wọ́n pa ya wa do ntini ko fu ko wa ọmọ mi ko pọ̀ ayé wa de pọ̀ e mo de mo ko na ko fo fún ba ni be ma bo epo ani o ti gbo ngoko ni ke ko wo wa àgbàlagbà
Kẹ́kọ̀ọ́ èmi ìjà àwọn èyí kò wọ́n. Bàtà wà bí. Wọ́. Nǹkan tí mo wọ́ ni. Pọ̀pọ̀. A ní nǹkan gbọ́ sí ìmọ̀dé ìṣẹ̀lẹ̀ kájọ kákọ́ yín. Ìyẹn sì kàn ń wọ ọ̀hún mọ̀ kàkà tẹ̀tí. Ìdí pọ̀ fún ìyẹn mọ̀dé àní mọ̀dé kan fà fún lẹ̀. Mọ̀dé kan fà lẹ̀. Ẹ̀rẹ̀ ní sẹ́kọ̀ kí ẹlẹ́yẹ̀ rẹ̀ kọ́. Kọ́ bá mi. Nkókó mi. Èmi máa fún mọ̀dé wa kan fà wọn lẹ̀. Èmi ti ń sáfù láláyé ní ìdẹ́nu ìlú àbí màá ń gbá igbó màá fún kú mọ́ ni. Wọ́n fọ́ apẹ́ ń wò. Òyìn tó kọ́ mẹ́ agbẹ́ ọ̀kẹ́ wọn bẹ̀ òyìn tó kọ́ mọ́ ọ̀kẹ́ pa á wẹ̀. Àlẹ́ èrè jẹ́